Madam Jaiye Kuti. Hello, my dear. Oh, bini bi okunrin, e kun oko jigen baba oja. Lagbara Olorun mi oni wa yin ti. Amen. Bo de ni, si o si wahala kankan mo lori Isu eyan ati jigen baba oja. Se ti gbigbe se lori e. Gege bi obirin. Mo ti se gbogbo nkan ti mo mo pe yen ki se. Wow, iyan na da. Mo tun lo wa awon eyan ti mo mo pe o ma gboran si lenu, ti won tun le ba soro, including awon ore. O da. Tori reason ti mo se bere ni pe last time temi ati jigen baba oja pade won soro nipa yin won ni Madam Kuti yen awon si ma pada boju eje igba ki igba tawon ba pade sori e buru ni abori e gbale ko ye mi o tori won san para somo iya wiri ni oro jigon le ina fe mo gba bi an gbagbo ti e je ka gbiyan ti se gbe kan jare mo ni bawo ni se n follow mi se n gba nu gbogbo awon skit ti mo nse. In fact, I'm always impressed. Wow, e se gan ma, mo really appreciate. You're welcome, my darling. O mi jaye o ma ni nkan ti mo ma fe ke se fun mi. Se ko se gan, se ko si sa. Ko mo ba si na ni mo ni te ba mind mo fe invite yin lo si Israel. Ni Israel lodo Mr. Folarin toyin eni ni birthday yawo won aji asign up Adenike Kadri mommy Faruk Isola mommy Barakat Ariola, happy birthday to you ma. Emi ogun igba odun odun kan ni ninu owo ninu ola aiku bale oro. Amen. Oko yin Mr. Folarin toyin ni won ni ki mo ba won ki yin won le ni fi odun eleyi sase mo won le se 40 years 50 years 100 years 200 300 koda ti ko ba ni binu won le se 1 million years laye. Amen. Ba o wa ni bayi mommy se le je ka jo lo si Israel ka lo ki won tori won sha ni dodon eyin na la won fe ka jo wa si Israel won de je eyan kan to ni fe yin to se pe won le se kon mo wa won film yin lojumo kan funke o imi de ti je ko yi won pe ni le wa tori e baje buru e mo fo yo ro gbuku lo san si se ko ni mo pamo yin ni se buru ni se kin form ni abo lori buku ni ki lori lobo gan to fin wa ro owo ka ki lo mu o ti di o da mo mi jaye kuti e mo binu